agbára mi kọ́, agbára Ọlọ́run ni, agbára wa kọ́, agbára Jésù ni, ìwàláyé wa ò ní o, agbára wa kọ́ o, agbára wa kọ́, agbára Ọlọ́run ni, agbára wa kọ́, agbára Ọlọ́run ni, ìwàláyé wa ò ní o, agbára wa kọ́ o, ìwàláyé wa ò ní o, agbára wa kọ́ o. Mo kí gbogbo wa ké àkáàbọ̀ sórí ètò àdúrà ti òní. Yóò dára fún wa ní orúkọ Jésù, a ó sì rí àánú gbà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, agbé ọ̀gá ayọ̀ ológo, bàbá gba ọpẹ́ wa. Ẹ̀mí mòde ọ̀run, ó yá gba ẹ̀yìn wa. Bí a ṣe fẹ́ máa lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run tòní, Olúwa máa bá wa lọ. Ẹ̀mí mọ́ máa bá wa lọ, mọ́ padà lẹ́yìn wa. Yóò sì dára fún wa ní orúkọ Jésù. Bí a ṣe ń gbọ́ àdúrà yìí, a ó rí àánú àti ojú rere rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀ tó lè dé àdúrà yìí lọ́wọ́, ọ̀run kó dáríjì wá. Agbègbè wa àti àyíká wa, ọ̀run kó rọ̀ ní agbára iná, kó gbé agbára àṣẹ wọ̀ wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà tí a fẹ́ gbà lónìí, ó dá lérí àwọn abínú àlá rere. Àwọn abínú àlá rere, àwọn wo là ń pè ní abínú àlá rere? Oríṣiríṣi ẹ̀dá ènìyàn ò ní abínú ẹ̀dá, abínú àlá rere. Ẹ jẹ́ ká wo Bíbélì wa, ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Genesis chapter 37 verse 3. Níbẹ̀ la ó ti bẹ̀rẹ̀ torí àkókò wa. Ísírẹ́lì sì fẹ́ Jósẹ́fù ju gbogbo àwọn ọmọ rẹ̀ lọ, nítorí tí í ṣe ọmọ ogbó rẹ̀, ó sì dá ẹ̀wù aláràbarà aṣọ fún un. Ibi àkọ́kọ́ tí Jósẹ́fù ti bẹ̀rẹ̀ ogun lélẹ́yìí. Ibo ni ìwọ náà ti bẹ̀rẹ̀ ogun nínú ìrìn àjò rẹ? Ibo lo ti bẹ̀rẹ̀ ogun nínú ìgbésẹ̀ rẹ? Nínú àjò ayé rẹ, níbo lo ti bẹ̀rẹ̀ ogun? Níbo ni ogun ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ tí ìwọ náà ò fura sí? Ẹ wò ó, ibi tí Jósẹ́fù ti bẹ̀rẹ̀ ogun. Ísírẹ́lì sì fẹ́ Jósẹ́fù ju gbogbo àwọn ọmọ rẹ̀ lọ. Bàbá Jósẹ́fù fẹ́ràn Jósẹ́fù, ó sì dá aṣọ aláràǹbarà fún un. Ó dá aṣọ oríṣiríṣi, aṣọ ẹ̀yẹ ó dá fún un. Ibẹ̀ ni ogun ti wọnú ayé Jósẹ́fù. Níbo ni ogun ti wọnú ayé tiẹ̀ náà? Tí a bá kà á síwájú ní ẹsẹ̀ ìkẹrin, ó ní nígbà tí àwọn arákùnrin rẹ̀ rí pé bàbá wọn fẹ́ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ, wọ́n kórìíra rẹ̀, wọ́n sì lè sọ̀rọ̀ sí ní àlàáfíà. Wọn ò sì lè sọ̀rọ̀ sí ní àlàáfíà. Ẹ rí, nígbà tí wọ́n rí pé bàbá fẹ́ràn rẹ̀, ta ló fẹ́ràn rẹ̀ náà lójú àwọn ọ̀tá rẹ̀? Ọmọ ìyá rẹ̀ lè jẹ́ ọ̀tá rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀ lè jẹ́ ọ̀tá rẹ̀, àbúrò rẹ̀ lè jẹ́ ọ̀tá rẹ̀. Ó fẹ́ràn bàbá Jósẹ́fù, fẹ́ràn Jósẹ́fù, ó sì dá aṣọ aláràbarà fún. Ṣùgbọ́n kí ni àwọn ẹ̀gbọ́n rẹ̀ rí fún? Kí ni àwọn arákùnrin rẹ̀ rí fún? Wọ́n rí pé bàbá wa fẹ́ràn, ó sì tún fi ìfẹ́ yìí hàn sí, ó tún dá aṣọ aláràbarà fún. Ibẹ̀ ni wọ́n ti gbógun ti Jósẹ́fù. Ta ló gbógun tìwọ náà? Ìwọ náà sọ fún Olúwa pé Olúwa, àwọn wo ni agbógun ti ẹni? Àwọn wo ni agbógun ti ẹni nítorí ìran rere, nítorí àlá rere ènìyàn? Olúwa bàbá gbàgbára lọ́wọ́ wọn. Ẹ̀mí mímọ́ láti òní lọ mọ́ ṣàánú wọn mọ́. Àwọn tó gbógun tì mí nítorí àlá rere mi, Olúwa gbógun tì wọ́n. Ìwọ náà bẹ̀rẹ̀ sí gbàdúrà. Tí a bá wo ẹsẹ̀ ìkarùn rẹ̀, ó ní Jósẹ́fù sì lá àlá kan, ó sì rọ àlá náà fún àwọn arákùnrin rẹ̀. Ṣé rí ibi tí ó ti ṣe àṣìṣe? Wá nígbà tó náà lá àlá yìí, ó panu rẹ̀ mọ́. Bóyá ìbá borí ogun yìí, bóyá Jósẹ́fù ìbá títí la irú ogun tó ń là kọjá yìí, bóyá ìgbà tí wọ́n náà lá àlá rere, bóyá ìgbà tó ní ìmọ̀ rere nínú ọkàn rẹ, bóyá ìgbà tó ní ìpinnu rere, ó ń sọ fún àwọn ẹ̀gbọ́n rẹ, ó ń sọ fún àwọn àbúrò rẹ, ó rò pé bó ṣe fẹ́ wọn ni wọ́n ṣe fẹ́ ọ, ó ń sọ fún àwọn ará, àwọn ọ̀rẹ́ tó súnmọ́, àwọn tó ràgbà yí ọ ká, ó rò pé bó ṣe fẹ́ wọn ni wọ́n ṣe fẹ́ ọ. Ibẹ̀ ni o ti wọnú ogun. Sọ fún Olúwa pé Olúwa, níbo ni mo ti ṣe àṣìṣe tí mo ti wọnú ogun? Ẹ̀mí mímọ́ gbà mí, ayérayé gbà mí. Ó ní Jósẹ́fù sì lá àlá kan, ó sì rọ fún àwọn arákùnrin rẹ̀, wọ́n sì tún kórìíra rẹ̀ sí. Bíbélì jẹ́ kó yára pé wọ́n ti ń kórìíra rẹ̀ bọ̀ láti ìgbà tí bàbá ti fi ìfẹ́ hàn sí. Ó tún wá lá àlá, ó tún wá rọ fún àwọn ọ̀tá rẹ̀. Òun ò mọ̀ pé ọ̀tá ni wọ́n. Sọ fún Olúwa pé Olúwa, ta ni ọ̀tá tó fojú hàn bí ọ̀rẹ́? Olúwa fi iná pín wa níyà. Olúwa jẹ́ kí wọ́n crash dànù.
àwọn ọ̀tá tó ń fojú hàn bí ọ̀rẹ́, olúwa pa wọ́n rẹ́, fi ọwọ́ agbára pa wọ́n rẹ́. Olúwa, ta ni àwọn tèmi náà sọ ìran rere mi fún? Ta ni mò ń sọ àlá rere mi fún? Ta ni mò ń sọ ọjọ́ ọ̀la mi fún? Ta ni mò ń sọ bí mo ṣe ń plànù ayé mi? Ta ni mò ń sọ lé lọ́wọ́? Olúwa Olódùmarè, gbàgbára lọ́wọ́ wọn, fi iná pín wa níyà, fi àrá pín wa níyà ní orúkọ Jésù. Bó ṣe ń gba àdúrà yìí, ọ̀run ń pín yín níyà, ọ̀run ó sọ ọ́ di aṣẹ́gun. Tá a bá wo ẹsẹ̀ ìkẹfẹ́, ó sì wí fún wọn pé mo bẹ̀ yín gbọ́ àlá yìí tí mo lá. Ó tún ń bẹ̀ wọ́n pé ẹ wá gbọ́ àlá yìí. Tó bá ti dáa fún èmi Jósẹ́fù, ó ti dáa fún gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi. Bí wọn náà ṣe ń rò ó pé tó bá ti dáa fún ọ, ó ti dáa fún àwọn tó súnmọ́, ó ti dáa fún ọ̀rẹ́, ó ti dáa fún ẹbí, ó ti dáa fara. Ṣùgbọ́n àwọn ò fẹ́ kó dáa fún ọ, nítorí pé wọ́n wò ó pé tó bá mọ̀ dáa fún lágbájá, sáwọn àwọn ò máa ṣẹrú lábẹ́ lágbájá ni ó máa wá pàṣẹ. Nítorí ẹ̀ náà ṣe fà ọ́ sínú ogun tó ń là kọjá yìí. Sọ fún Ọlọ́run pé Olúwa, àlá rere wo ló fà mí sínú ogun? Ẹ̀mí mọ́ fàánú tú mi sílẹ̀, fàánú gbà mí, fọwọ́ àánú ṣẹ́gun fún mi. Olúwa, fọwọ́ àánú ṣẹ́gun fún mi. Tí a bá wo ẹsẹ̀ kejì ẹ̀, ó ní sáà wò àwa ń yí ìtí ní oko. Àlá náà ló ń lọ yìí o, pé à ń yí ìtí nínú oko. Jósẹ́fù ló ń lá àlá o, ló ń sọ àlá yìí fún wọn pé ẹ ṣáà wò à ń yí ìtí nínú oko. Àwa ń yí ìtí nínú oko, sì wò ìtí mi dìde, ó sì dúró ṣánṣán. Sì wò ìtí tiyín dìde dúró yíká, wọ́n sì ń tẹríba fún ìtí mi. Ẹ rí i pé àlá ńlá, that means pé kí ni ìtí tí Joseph rí? Ògo ni, pé ògo wọn ń tẹríba fún ògo òun, pé àwọn yí ìtí tiẹ̀ dúró, ó sì ṣe ṣanṣanṣan. Ìtí tiwọn náà dúró, ṣùgbọ́n ó tẹríba fún ìtí Joseph. That means pé ògo kan tẹríba fún ògo. Ó yá gbàdúrà pé Olúwa, ta ló rí ògo mi, pé ògo mi ó tẹríba, ògo òun ó tẹríba fún ògo mi tó wá fi mí sínú ìgbèkùn. Ẹ̀mí mọ́ fàánú gbà mí, ẹ̀mí mọ́ fàánú tú mi sílẹ̀. Ẹlòmíì, a ti gbé ẹlòmíì sínú ìgbèkùn àìsàn nítorí ògo rẹ̀. A ti gbé ẹlòmíì sínú ìgbèkùn ìdè nítorí ògo rẹ̀. A ti gbé ẹlòmíì sínú ìgbèkùn tí kò fi ní ṣe rere nítorí ògo rẹ̀. Bíi ti Joseph yìí náà, ẹ wo, orí ló kó Joseph yọ. Sọ fún Olúwa pé Olúwa, ìwọ ìṣẹ̀dá mi, ó yá kó mi yọ. Ìwọ ìṣẹ̀dá mi, ó yá kó mi yọ, ó yá kó mi yọ. Ó ní ìtí tó ń dúró ṣánṣán, ìtí tí wọn náà dúró, kì í ṣe pé wọn lógo, wọn ní ògo, ṣùgbọ́n ògo ju ògo lọ. Ó yá gbàdúrà pé Olúwa, ta ló ní torí ògo mi tó mọ̀ pé ògo ju ògo lọ, tó wá ń gbógun tì mí, tó ní mi ò ní rógo lò. Ẹ̀mí mọ́ fi ikú jẹ́ kó fi ikú ṣèfàjẹ́. Ilẹ̀ ó yá lanu kó gbé mi. Ẹ̀mí mọ́ tú mi sílẹ̀, ó yá tú ògo mi sílẹ̀. Ògo ẹlòmíì ti wà ní àhámọ́ nítorí wípé wọ́n ti rí ṣáájú ẹ̀, wọ́n ti rí ògo yìí ṣáájú ẹ̀, wọ́n fẹ́ kó débi tí ó ti rí ògo yìí lò. Ó yá gbàdúrà pé Olúwa tú mi sílẹ̀. Olúwa, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ayé tó de ògo mi, Olúwa fi iná àti àrá gé. Olúwa tú mi sílẹ̀. Bí ẹ ṣe ń gbàdúrà yìí, yóò dára fún wa. Tí a bá wo ẹsẹ̀ ìkẹjọ ẹ̀, àwọn arákùnrin rẹ̀ sì wí fún pé ìwọ á jọba lórí wa bí? Ìwọ á jọba lórí wa bí? Tàbí ìwọ ó ṣe olórí wa ní tòótọ́? Wọ́n sì tún kórìíra rẹ̀ sí. Ẹ gbọ́, wọ́n á bí pé ǹjẹ́ ìwọ ó jọba lórí wa bí? Ǹjẹ́ àwa ó tẹríba fún ọ? Wọ́n tún wá kórìíra rẹ̀ sí nítorí àlá rere. Ó yá gbàdúrà pé Olúwa, ta ló ní ìran rere mi ò ní ṣẹ? Ta ló ní àlá rere mi ò ní ṣẹ? Ẹ̀mí mọ́, ó yá jẹ́ kí ilẹ̀ ó lanu kó gbé mi. Olúwa, jẹ́ kí ilẹ̀ ó lanu kó gbé mi. Ẹ̀mí mọ́, ó yá pa wọ́n rẹ́. Ìjọba ọ̀run o, ó yá ẹ̀yin ogun ọ̀run, ó yá ẹ dìde lórí ọ̀rọ̀ mi lọ́sẹ̀ yìí. Lóṣù yìí, ó yá ẹ dìde lórí ọ̀rọ̀ mi. Lórí àlùyọ mi, ó yá ẹ dìde ìrànlọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde ìrànlọ́wọ́. Lórí àlá rere mi, lórí ìran rere mi, ó yá ẹ dìde ìrànlọ́wọ́. Lórí ògo mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde ìrànlọ́wọ́. Tá bá wo ẹsẹ̀ ìkẹwàá ẹ̀, ó sì rọ̀ fún bàbá rẹ̀ àti fún àwọn arákùnrin rẹ̀. Bàbá rẹ̀ sì bá wí, ó sì wí fún pé àlá kí ni èyí tí ìwọ lá? Èmi àti ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ yóò wá tẹríba ní tòótọ́ láti foríbalẹ̀, yóò wá láti foríbalẹ̀ fún ọ bí? Àwọn arákùnrin rẹ̀ sì ṣe ìlara rẹ̀, ṣùgbọ́n bàbá rẹ̀ pa ọ̀rọ̀ náà mọ́. Ẹ gbọ́, bàbá rẹ̀ gan yà lẹ́nu pé ṣé èmi àti ìyá rẹ̀ ó mọ tẹríbalẹ̀ fún ọ bí? Ṣùgbọ́n bàbá rẹ̀ nítorí ìfẹ́, ó sọ fún pé pa ẹnu rẹ mọ́ o, mọ́ ra àlá ìfẹ́ nìkan kan o. Bàbá rẹ̀ sì fi àlá náà pamọ́. Ṣùgbọ́n Joseph ti lá àlá yìí kó tó sọ fún bàbá rẹ̀. Ó ti rọ́ àlá yìí fún àwọn ẹni ibi, ó ti rọ́ fún àwọn ìkà. Ìwọ náà, ta ló rọ́ ìran rẹ̀ fún? Ta ló sọ ìran rẹ̀ fún? Ta ló sọ ìran rẹ̀ ọmọ rẹ̀ fún? Ó fi ọmọ yìí sínú ìgbèkùn. Ó yá sọ fún Ọlọ́run ògo ọ̀run, ó yá ẹ tú mi sílẹ̀, ẹ̀mí ẹ tú mi sílẹ̀. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí, bí ẹ ṣe gba àdúrà
yìí lónìí ọ̀run ti tú yín sílẹ̀ bí ẹ ṣe fi taratara gba àdúrà yìí lórúkọ Jésù ẹ ó rí ọwọ́ agbára ẹ̀mí mímọ́ ẹ ó rí ọwọ́ ìyanu àlárere yín ó bẹ̀rẹ̀ sí ṣẹ láti òní lọ tá a bá rí ìwọ tí wọ́n fi ọ́ sínú ìdè mo pa á láṣẹ lórúkọ Jésù Kristo olùgbàlà àlárere rẹ ó ti tú ọ sílẹ̀ lórúkọ Jésù àtúsílẹ̀ nínú ìdè ìranre rẹ àtúsílẹ̀ nínú ìdè ìdílé bàbá ìdè ìdílé ìyá ìdè ìdílé ọkọ ìdè ìdílé ìyàwó ìdè àárín ọ̀rẹ́ ìdè ibi iṣẹ́ lórúkọ Jésù àtú ọ sílẹ̀ ìwọ tó gba àdúrà yìí mo rọ̀ ọ́ kó gba àdúrà yìí sínú omi gbé omi sí ibì kan gbé omi sí iwájú rẹ kó gba àdúrà yìí kó o sì ka psalm 35 sínú ẹ̀ psalm 35 psalm 91 kó wá ka psalm 102 kó kà á sínú ẹ̀ lórúkọ Jésù ó sì rí ọwọ́ Ọlọ́run ó rí ọwọ́ agbára ẹ̀mí mímọ́ ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní orí Facebook ní ọjọ́ Monday àti ọjọ́ Friday ní aago 10 alẹ́ Nàìjíríà ní Momad International Ministry àti ní ọjọ́ Wednesday ní aago 10 àárọ̀ Nàìjíríà fún àdúrà àánú yóò jẹ́ aago 7 àárọ̀ ní orílẹ̀-èdè Australia yóò jẹ́ aago 10 alẹ́ aago 10 alẹ́ ti aago 10 àárọ̀ aago 10 àárọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà aago 7 alẹ́ ní orílẹ̀-èdè Australia yóò dára fún wa lórúkọ Jésù fún àdúrà àánú ní ọjọ́ Wednesday ọjọ́ Monday and Friday la máa ń gba àdúrà ìṣẹ́gun àdúrà ìtúsílẹ̀ àdúrà ìwákàtí àánú yóò sì dára fún wa bí a ṣe gbà ẹ má gbàgbé láti subscribe sí YouTube wa Momad International Ministry MOMAD Momad International Ministry Mountain of Mercy and Deliverance International Ministry yóò dára fún wa ní orúkọ Jésù bí ẹ ṣe ń lọ báyìí ẹ ò ní lọ lékú lọ́wọ́ lórúkọ Jésù ẹ ò ní lọ lárùn lọ́wọ́ orúkọ tèmi náà ni Prophet Adérẹ̀mí láti orílẹ̀-èdè Australia ó dàbọ̀.